Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Won ni talo lomo awon ko ni lawon lawon lomo awon bi na yari awon bi yari won lawon lawon lomo omo dija nu omo ba dija le muse ni o dija eh afa won le muse omo dija ara won ba yan loya menjo ko yo si loya menjo objection my lord eh objection my lord sir omo ti dija le muse ni omo ti dija awon ko ni lawon lawon ni be ni awon be lawon lawon lomo emi loya fa awon okunrin kaka nabi akira maka la la ilaha illallah la ilaha illallah الذين كلوا يا با الذين قالوا ربنا الله ثم استقاموا ولا خوف عليهم ولا هم يحزنون ابا توجا baba pabuke eja pabuke ewo ni boda teyin ndun eja sododo apako ti ro ri oni gbadun orun be ni teyin wa gbadun to ba esun yo ku keke ti le mo ni yo mo wa keke ni yo ti ma je ni afa soga eh ni si agbapa kede pada o ti pada ni mo mo pe pada se temi loja nku yin na ah ma ku mi ato oda mo da duro ma ku mi ato so won to anta jubanu ah eyan okun yen mo pada leyin mi ese afa eh o bi ta lo mo dare eh eh o bi le lo mo bi e ri po won o eh o ku yin go awa la lo mo eh omo ti dija le mu se po won o ti se ma lorisa omo lo dija yi afa yi emi ti wa gba lawyer emi pa wo be lo lomo na iwo ni lawyer emi gangan lawyer ara mi ah baba allah akbar o te ti da e ja pin baun okay tani lawyer ti yin na wo be lawyer wa be tani lawyer ti yin ni lawyer wa lo wa be lo be oh e be ti mu kan e ti mu lawyer kan iyo olomo lawyer te iyo olomo lawyer te mi rara iyo olomo na lawyer ni o ti da kalu ko laye eh lawyer ti ani lawyer ti eni won yo dare eh iyo olomo da kede ah otan o lawyer yan wa eh ejo ti danu o ti beni ejo ti bere ejo ti bere inna ladina qalu rabbuna allah ejo ti bere amora ni ejo bere tuma sakamu se iyo olomo lori afa to ga wala khawfun li alayhi wala hazanu se edakun jema obin lolomo pela won adi mo fe kai e sa wo baba e yan kun e ma si bo mi fa ah ba won fa ame e sa wo ki lo bata ifin ti o ma si wa ko okun lolomo naam obin lolomo naam mo ko ti yin ama nbo afa to ga akiramakumullah ninu obere eh awon yan saru ye pupo aye se ti won se ti de tun rojo awon ti rojo e sa fe nikan le lo e be ri ti okoju si aba ko ga eh ni si agba ko gbogbo obi ti o ba sibo yi lori e ni ko bori oho lowa oho lowa gbogbo ara ile awon obere awon meleka ri nta Allahu akbar naam aba to ga baba Allahu akbar obin lomo naam pela won adiju mo fe kai e sa wo alakoko to be fe lomo eh ninu obin lomo gbe losu besan la ilaha illallah imi o to be imi e to be lo olohun mi o ama e jo to be last minimum na losu meji 7 months allah baba si bi losu meji oni be woju ri o to gbe pamo be ni ta ba yo ko na ko lu keji ya won gbe sin apoluke ti joba bẹni apoluke ebo won gbe sibe gboru be un na olomo be nugo bẹni so gbo n gbo yin afi ko su meje won pade lori e bẹni won ma kero mo be ni primacho sha Allah won lo bi mama primacho lo bi ninu obi nbe lo ma gbe bẹni ki wa ki nbe be lasan nbe lati ko kadara o mo la ilaha illallah gbogbo to mo ni nbo wa de laye nbe lati ko Allah
ama gba to lohun ko nbe pe su le ko subhanallah ele na wa bi wa si ni bayi e tin pe ni je me gboje si mewu ni ti oje na ni onje lo tan to mu ba si je de o si gbo je wu wa ko nbe wa si rara ngba ti o mo la tele ha to ro ko won ba ko lo ba ki loro pati lo pe la ilaha bo ti ba wa si iya lenu ko bodo lo le ni oju baba olomo nfin era ba to ga ba man man so lo lo tan ke Quran bayi ke nto won na wa fere we pe ni Olorun mu na ora beyan ba baje tele ko gbe baje le ko gbe baje sile ko pa mo la tori pe ni ko ni ma so inu ya ni won ti ko kada lo mo e so be baba amo pensu won fi ko pensu ni won fi ko ni won fi ko okanu naam baba wa daye tan afa to ga e ni sesin bi omo ni ba daye to ba daye yo fi nkan merin la yo fi lo aye nkan merin la merin la ye lo aye marun ni oba waye won bi omo na pelu nkan marun naam bi nba ti won de to e po bo ba se pe yi to kunu marun marun to e ka itele bo ba se po ba to si koni olohun se se reference si bo ba ka ko le ko won o lo laye yo ba marun waye naam won fi marun ranse o ku melo meri yoku igba ya mo mari la fisi la ilaha yo mo wa wa losu mefa mefa koni wale kana olohun osu mefa mefa ni iwa kasa osu mefa mefa ni ewa ni alquran fi gbe wa ki gbogbo eni joba fo omo lomo ti o si ra pe ohun stoju omo laye afi popo odun meji girigi odun meji pere pere torosu mefa mefa ni kokan ma de bi ka ba so ti nbe iya ni padanu e o ti da hun ma se ha gba nki o si ona afa agramakum allah iya lo lomo eyin le lomo eyin le ni se gbo won leyin le lomo e fa ah eh omo yi na ni ma dija lodo won be ti wi nisin ni tin so kilo nso si lere omu nisin mi o wa mo emi omo kilo nko si lere omu afa yi baba awa ta ajo kunrin nikan la le jale no mu talika mo olohun ede insha allah okunrin jale no mu bo ba bo mbe omu iya re ko ni bo mi ti ewe be ni eyin ori baba wa wa imamu yi na afa wa yi na eyin ori mi baba to ma tin ja si lorun ni be o ma ja so mu to dija eh ti baba ma kan ra mo pe tawo ko ti sun iya ma pe won da kun ma lu se beji ni iwo na mu ta gbe yi la ilaha illallah iya mi fo mo pari ja lorun pari pa yo pari ja allahu akbar innal ladina qalu rabbuna ما شاء الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون افا سوغا رمضان يداري الاكون جماعه من تا لوما اوما ديجاري لي موسي ني لوني اوما ديجا افا سوغا بابا ايو بي لني و بي اوما كلو نكان ماو يو ما غبو وا افا تو با داي تان افي ما رون رنسي افي ما رون رنسي سي مو تي وينا لوني مي وا بي تي وينو افا وا بي اوما بيل عيني بالو اوجو ميجيجي amanje ta ba bina ko ni ori na ijo na ko ni ori na o afa yi baba bakia albasoru ase ma ri na o sese de bakia albasoru akiramakum allah afa yi baba en ti o je ko junu o se ri na won se fi ran se so mo ni kabi o si ri olodun baba jo ma ti ri afa wa ni le musi won bi omo pelu ko goju wa ama n tọjẹ ko ni ko junu o se ri na albasoru a se te fi ran se yo sese wa ni allah wọ́n bí ọmọ bẹ̀rẹ̀ jẹ́lẹ́yìn pẹ̀lú ẹsẹ̀ méjèèjì wọ́n bí yàn bákíá alimásíyù ǹtí ọwọ́ ajẹ́ kẹsẹ̀ náà ó ṣe ní wọ́n ṣe fi ránṣẹ́ ní. bọ́bá jọ ọmọ tí ń rìn láyé. wọ́n ṣe fi ń tí rìn olúwa bẹ́ẹ̀ ṣe fi ránṣẹ́ bọ́bá ẹ̀pọ̀ ọmọ tí ń rìn ni. wọ́n bí ọmọ bẹ̀rẹ̀ osnayin pẹ̀lú ẹtí méjèèjì afa yìí bákíá asamu asam asamu akramakum allah nti oje koro na o se gbo njo abi mo ko ni ogboro ijo na ko nti oje koro ni o se gbo olohun sese fi ranse ko ba jo ma ti gboro ti won ni ma ti laba ko ni de pelu e allah akbar kini mi o se wa ni yo sese wa ni afa to ga akramakum allah won bi omo bi fami won bi pelu enu pelu enu ko se ni to bi jo mi ni waye ko si kaliko bi pelu enu be ko sukun ama anotiku ti oje koro o se so fe omo na olohun se se fi olohun se fi ranse wa ni ah ah to to ri olohun o de beri beni ntele yin kake anabi eh ni damu won bi omo pelu eriri yo gbagbariwa arasu ama ko ni so polo me eh beni opolo se mo wa ni yo mo sun die die die
dear to be complete. Nje to gboro ba complete. Eh. Afai. Baba. Nje lo mo mo gbe. Be. Nje na mo baba gbe. Yo baba. Nje na mo ko mo fe jeun. Ibi npa mi. Ahwa. Nje na mo wi. Ahwa. So version eh. Eh. So wa wu ni. Eh. Eh. Toto. Yo ma ko. Eh. Opo lo sun. Ama lo kungba ti o ba ti sutan. Gbo won ya gbe ko ni ma wi. Eh, nebo. Ko ni ti wi. Tambi. Ebi n ba be ko ni ti wi. Nebo, to ba ri la mo fun. Opo lo ti sutan. Be ni. Eda ko jama. Me wa pe. O wa ku merin. O wa ku merin. Merin yo ku, igba ya mo mo ni ti gba, yo ti padi e. Yo mo wa wa losu mefa mefa. Osu mefa la koko. Omo nikan. Tori pa lafia nikan. Lomo na. Gbara to ba daya alafia ru chile complete. O complete baba. Yo mu alafia ni gba ya mama re fosu mefa koko. La ilaha. Ti o gboro fi nkan kan la omo ni. O ko gboro se foro foro. Afa. Baba. Osu kefe ele keji lo mo fi metiju. Allahu akbar. Ti ipodun kan. Ti ipodun kan. Osu kefe ele keta ni eni o fi mu la kai. Yo fi mu la kai. Omo ti o ba ri mo koko dun kabo. Eri lo ni pe baba ka yo mo wi. Amo ko ni la kai. Insha Allah. Baba ki yo mo kiu amo ko ni si la kai. Ko ni si la kai pelu e. Ah ah. Osu kefe ele keri ngo mo ti mo risiku nu. Asiki. Asiki. Gbogbo nti oni laila asiki ni osu kefe ele keri lo wa. Omo ti o ba kodun meji ta fi gbo mo lenu e. Ti o ba mu kodun meji ta fi gba. Eh. Yo mo wi o. Yo mo. Yo mo kiwu. Yo mo kiwu. Baba ko se yo mo o. Amo ko ni risi laye. Ah. Won ma fi se royin e. Afa. Eh. Won mo wa fi la ka. Ah, eri be ti ko ba se pe ni kewu ni. Eleri bu kewu be lagbari. Won ba ti pe tin lo bi aga tu oko. Eh. Ah, kewu ti ya were si eleri. Ko lo si kewu be lagbari e. Amo ko sasiki. Asiki ti e wa lo da. O ba loju fi la to gboyo to pon sodi. La ilaha illallah. Yeah, o si ni. Afa yi. Baba. Gbogbo ya yewu to ba ti wa fi kan sahun be. To ba ti di osu mefa kan ku nbe. In to fe ko ma ri oni lo yo ku. Insha Allah. Igba ya mama la ko si. Be la ko si. Leyin ko mo wa mo ko safa ni fa mo ko wulo fe lo mi. Wallahi ko wulo fe lo mi. Afa yi. Oju o le ko. O si n tawo ko ni fi obirin omo obirin se ju hanu lo. Ta tun ara ri le. Afa. Obe to ara ko se si bi omo ara ri le si hanu ni. Ri le lo ra si. Afa yi. Baba. Ko le se ku lowo dada na ni. Ma jo ko gbadun. Ba fo o. Afa ora rile awon te ma lu moto lo mo tan pe ni rile bi fu le to ba rile koni mo le dada bi ho do ba ni rile koni du dada afa yi baba ko si n to mu je fokunrin ju ko fi si lo la ilaha illallah omo ne kan lo mu wulo fun pelu nta ko sibe bi n bo wa lo oju ogboro fun eni o ni ko fun danu ti olon nikan lo si mo to fi produce ki lo fi sawun so mare si gbogbo n to mare n bo wa je to fi simi laye mi laya re bi aya re la ko si bo ba fi sawun si wo lo pada je wo lo pada je ri e afa baba tori pe ko afi to bo wa ladan wo loku lo be fi ku saju oko be ni okunrin na ni faye le fun awa na ba won je yen yun afa saja je ni wa ama saba se obere ko ko le ba je si owo e ko le je wahala re je wahala re la ilaha illallah muhammad rasulullah alladhina qalu rabbuna allah afa yi baba eyo biyan se pelepele yin le lo mo e le se wo afa baba e mo wo ba kunrin ti ri ke fi to mo se ngo gbogbo to lo ba ni ko pade okunrin ti oda adama le se mo wo ba kunrin ti ri ina jore yo lohun ma wo pe kari ara lo fe afa baba okunrin ti ibobe ni gbogbo ma wo ti e ma wo ti e okunrin to dada gbesi ajije ma wo ti e okunrin to ye kun sinu ile okunrin to ye gbogbo nti eyawo na ti o moju re ma wo ti e ma ki baba mo yi lo wulo baba lo wulo o sikun ni jaba baba yi ototo ni baba mo le lumi ni ko loko ah o ma se o baba mo la fe lumi loko ah kasa afa olorun ma ja lo bi mo le lumi yin latodo olorun le bi mo fun lagbaja ama ko gbadun lodo re ha ko be fun e Olorun o. Ma gbaroyin pon gbadun laye omo ni o si. Eyi to mu wanu ni. Afa yi. Iwo Olorun asise tomo na o fi si. Akoko ni pe jomo re mu mu odun meji. Ko pe. Ki wahala re mo ba sofo. Eh, ko ma ba da omi. Tori bo mo mo odun meji gbogbo wahala to ba se ko ni yo lare. O ti to si ola le meje. O ti di. O ti di latodo re. Sha Allah. E ba Yoruba ni Muhammad le. Sallallahu alaihi wasallam. Mo fo kini kele kan. Kini ri? E la ke farabale jama. Tani saru yi o. Iya ti o fun mo lomo pinu. O na ni. Tẹ́lá tí ló bẹ̀rẹ̀ tí ń rojọ́ ọ̀fọ́ wọn ló mú kí nù. Bá a ti wí lára ń ta. Àfọ́ àtọ́jà. Ágírà mọ́kànlá o. Mo fò kíní kẹlẹ́ kan. Kíni rí. Mo nínú yìí wọ́n ti kọ kádà rẹ̀ ọmọ. Ẹ sọ bẹ́ẹ̀. Pẹ́ǹsì wọn fi kọ́. Ẹ sì ní resa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbàrà tán bá wọn ní Abáríkà o. Ọlọ́wọ́ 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 ọlọ́wọ́
e fun ni pencil at lisa e gbere sa fun gbogbo nta ko fun mo re bi o ba te lorun pare ko tun mi ko tun mi ko afa baba inu nta fe tun kadara o mo ko omo je kan eh olorun o eni to mo re ba mo mo pe inu tun ba wa lo laye iya ti tun mi ko imi igbese aye omo ti accident ele keji wi wo ba bo omo se san fun mo itun kadara o mo ko ni Bẹ́ẹ̀ni. Tala yẹko mu lo maka. Mami ni. Bi le mo ba de tala yẹko mu lo. Mami ni mu lo. Baba ra moto tala yẹko ra moto fun. Mami. Baba kọle fun tala yẹko kọle fun. Mami ni. Bi ku ba wa dilani baba ti mo ma re. Laarin yara ti mo ma re tala pikọlọ won ko ba. Mami omo nsona. Ko ti ati lo. La ila. Inna alladhina qalu rabbuna Allah. Ewo e ma wo nka o. Tuma sakamu. A era ko yin obi e ma da mi lohun re. Bo nje mo ba de tala ko mo je won mo. Iya abi tale ko mo ra moto fun iya tale ko mo lo ebo tale ko ko le fun tale ko mo gbo pupo fun bi ku ba dila iya ti baba tale ko ko lo awon ko ni daran daju e ti aro rere wa la ilaha illallah aduru wa la yi afa yi ki la bi se ngan ta lo lo mo e na ale ta lo mo e ti wa da won na nu a to ka ki tin para leyin o ki la bi se lawyer re ma mejo ko ebi na si ni bere o nbo nbo gbogbo bere re suspend e na eh lawyer n bejo ko suspend bere re na oda mo bi se yin gba se tan o ngba afa yi agboye ni oje nsun e da ku jama to olorun won wa ge pencil at eraser at we kadara won wa gbe eleya olorun o gbe fun ya oya tun ko tun ko iya tin po won lele ke bo olorun innal ladina innal ladina ko aye na wo ti je iru ya won wa ke la yi kini ya tokun ri o je laye kini afa yi baba ina lofa to se pe ni ko si bi ya ti le po to iya lolomo allah eh yin poro yi o ri pe melenu e en tenu mo gan iya lolomo en tenu mo gan tori pe bi baba bo ba ja lai daju be lo ko ni ka won mo la albarika be ni be ni ki baba ya pa yan sadugo ko ni ka won mo le mo ni lari won ni lari ki baba ma pa e ladugo se ko ma pati baba to ifade yi wallahi ko ni ka mo re ma je yan be ni to e ki baba bu e ba bi ma re ni baba bu ti e ba bi ma re ni so e ki asara obi mo e ko asara ko bi ale bi olo ibare mo wa tele yin yan bayi asara eleri bu baba jeferi be ni afa yi baba ke e pe dakun odun ogun odun itabo omo mi mo file ke fi bo ogun e wo baba ah se baba renu baba ti odanu e mu omo won pa ti baba renu baba ti odanu se baba to won ni won dane ko jomo sibe loju nko mo ri ko won ko ju sina si baba renu baba ti odanu sibe sibe bi baba na ti wa dada to awon fun la nabi olohun o bi ibrahim ki lo wa kan olohun o bi ibrahim o bi ibrahim oju omo won mo wa lala si baba lari kiyama afa yi baba bi baba ba ya dada ju be lo ko ni ko mo la albarika ki baba je ntu ko daada ka ko ni ko mo ni lari bo ba ye pe ba ma anfani so ye ko ma nabi nu oya yakuya ah ko ye anabi nu wa bi o abi kanianu peleri wu omo oju baba ni wo ma lala si omo lari kiyama ti baba o gbodo pin ti baba o si gbodo pin afa yi bi baba ba da ko le ran mo ko le ran bi o ba si ran omo photo start omo ni ona ke so original eh ko jiji e olohun ni photo start now ti o ni mm ko yi ni ah olohun won sale ko albarika re olohun ni doro re ru ati wa ari wo pelu ore mi o ni baje olode bo abi isa olohun ma saban sale ko albarika amin e ba sa me fun dai be ya ba ti be me ba ti de ogun nkan wa nu be idunu lohun ma pe ki be fe ko re lasasi mi mo kan ni ki mo ya le mi ma wa ke ki ma ni ki mi ma do mi
alaji makani ki ma de le mi malo yo are le ko to keni abu akoda ken are le fa ko to akeni sa abu koda la yamba afai akara mo salikun barka amin ola ne muhammad amin era ko jama turo lo oro tan ba lo kama ya kaki afai akara ti baba bada bi o bara won mo for to start your money ona ko ni ori ji ati lo nanu ene baba le bada afa baba o ma kalima rak mali adugo lasan ben ama ko ni ko albarika ko wi ama ne so yin baba ti no je baba baba no je e jojo ko me jojo ko ti nbe eno je mari nu ama o le ma je yan o le ma da ere baba re baba da abu ko fere ni ma kan ko ma ni lari ko gan o le je o le lowo alaji o le tali tali e tali nke sina alaji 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 lugu oni ta ko ba de ai ko to ba dide fun ta dogo e ti e pe fun luku yo wa je ere ribu o le ribu alaji re baba baba lo da baba o si to ni baba je ko dei alaji luku e ma binu e kan alaji ino je ere gula alaji lo ni baba ni e ya tuma yin ti ẹnu fọ́tò stájà bùkún jọ màkàn náà ọmọ kò gbọ́mọ̀ ní lárí afá yìí bàbá àmọ́ bí ìyá ni ọba dá kọ́ra bọ́mọ rẹ ọba já níbi ọlọ́yìn kádàrà wọn yẹ yóò yí dàbà bí ìyá ni ọba dá yóò ràn mọ yóò ràn kò sẹ́ni ràn kọ́dà kìí sọ màkàn ní ọ̀ràn tàbílùkù sábẹ́ àmì wà ládìí àrọ́mọdún ma pàlẹ́ kéje bí ìyá bá dá àrọ́mọdún pàlẹ́ kéje ní ọ̀ràn ẹ wo ìpìlẹ̀ àni ọkọ àtìyàwó ọkọ asiyahu ọlọrun mi jọ da fun ah ẹjọ da ni ìyàwó bá kúnlẹ ní bambẹ afa yi amalẹkọ tí ọba rí ta létí wọn da ìpè ní padà wá sọdọ yìí ogójì ọdún àti márùn kò ní da fọkùnrin wọn wà rí dáadáa tí ọdà wọn wà da sọdọ yahoo ọdọ yahoo lè ti máa gbowó aṣọ owó oúnjẹ kọ́ra bí ọ̀rọ̀ sílípàsì yahoo ẹ̀ ni sẹbi kò ní ku kò ní ku ìyàwó ń jọ náà ní èpè afa yi yóò máa lè jẹ kàkẹ́ ànábì ìyí afa yi baba amọ bin to ba wosun to se pe foko re baba layi bo ti ma ba lorun o ni jeyan o ni pombe so so be fun na gbogbo n to ba bi alon eyin malaki ori o to se pe foko ko ni da fun eni leyin ko ni da fun tabulugu sabi amin walade aromado ma re pale keje ko ni da fun ko ni da fun gbogbo n to ba bi ko ni da n to na ba tun bi ko ni da ta wa lolomo ho afa yi ẹ ma jayan wo beja wọn ni wọn lọ mọ wọn lẹ ilẹ dọ mọ afa to ga baba afa yi gbogbo ẹyin obìnrin jẹ ẹ mọ pẹ lẹnìkan ń hàn lẹnìkan àwọn ilé ọkọ mi ò dọtí mi ẹbí ọkọ mi ọdá kíni kan lè bọ ọlọlọhun afa yi ẹyin tẹ ẹ bá kẹ ẹ sẹ mọndé lọmọ ọlọba yìí nílá yìí ṣe. lera pọnpọ tuntun wọn bá yẹ kíkọ ọmọ olùkọ àrùn làwọn ọmọdé bá fi kàwé tí wọn èké wọn lọ ọkùnrin lọ mọ lọ. ọjà tó fi pọn lè so méjì ọmọ bí tuntun ta afa yi baba wọn bá yẹ kíkọ ọmọ lọ lè rú gita làwọn ọmọdé bá jẹ ẹmọ lọ rú. oní ìdíkọ ọgbà fọọmù sẹńtà gbòòrò wọn gbà ọ wọn lọ rú bọ́ọ̀lù ọ̀rù kàkẹ́ ẹ̀ àwọn ilé ẹsẹ wà éèkì lùkù gíta lẹ́rù pọ́npọ́n lẹ́sẹ̀ àrù lẹ́sẹ̀ mọ́ndé àfà yìí ọkọ̀ ló ní ebọ̀ lọ́lọ́run ọlọ́run àwọn bíi tiẹ̀ làwọn tí ń pò sí àfà kílò pé. ẹnlẹ lẹbi iná kọ ìrẹ̀bùnà lọ. àwọn tó fi gbogbo nǹkan ti sọ́dọ̀ mi ọlọ́run wọn kí bò sí wọn lọ́lọ́run ọlọ́run mo ní ọlọ́run mo ní ọlọ́run mo ní. túmọ̀ sọ̀kọ́. wọ́n tún wá dúró ti gbóhùn náà wọ́n dúró tẹ́lọ̀ sí sísin ó kò mẹ́ẹ̀. fẹ́lẹ́ òfin ni àlè wàlà rúra sẹ́nu. aláríyá kọ́ fún alẹ́ yìí gbúrú àwọn abẹ́ ìpayò ní sí fún wọn lọ́jọ́ alẹ́. wàlà rúra sẹ́nu. wọ́n náà kò ní banújẹ́ lérí ọmọ yẹn afá yìí ìbànújẹ́ ò ní tọ́ sí. ọ̀rọ̀ yóò padà dísáyé bẹ́ẹ̀ ni síkírẹ̀ ọ̀gọ́dọ̀ mọ́ ẹ̀wọ̀n mọ́ àwọn ọmọ rẹ gbọdọ mọ ní lárí àdúrà fara da yìí tí wọn sì ké sẹ nìkan bọkọ ọdínyàn lè mọ tó kọjá nìkan gbọ ẹsẹ ọrùn ìṣòro ẹkú ẹsẹ nsàárù ẹsẹ lokomande bọ́ọ̀lá ní ṣe tẹ bá tẹ táwọn ọmọ yìí kọdẹrùn ọ̀nà tó gbà táwọn ọmọ yìí kọdẹrùn wọn pè é sóko bàjẹ́ kọlọ wọn fà síbi òṣèlú kò sí láìlà ìlàlà ọsà dúró tọ lọrun rẹ ẹsẹ nlasalatu ẹsẹ nkíbo sí ọlọrun afa yi ọlọrun ni iru awọn bẹẹ. lẹ́ òfin alẹ́ yìí. wọn ìbànújẹ kò fún yẹnyẹn. wọlé òwe sànú. ìtí jẹ payà àti ìbànújẹ kò ní sí fún wọn. lẹ́ òfin alẹ́ yìí. wọlé òwe sànú. kẹ̀kẹ́ anabi. ọlọ́mọdé dara yín. anabi wa muhammad. sallallahu alayhi wa sallam. nínú àwọn àlùlù ó ní man hasbaha man asbaha ẹni ọba jisa yín jọ kan. wàhámuhu gẹrùlá afa ọwájẹ kí gbogbo ìran kan rẹ jọ náà kò kó síwájú ọlọrun
afa be lo ba so be lo ba ji bi le ba ti le mo gbara bayi emi ne ko dili awon siama wala inu freedom wi siama no ko beba ah yo ni jose me ni freedom ta se freedom wa bi yo ni jose me o ra bo se mo sin ni yo ra wo pelu emi ne mo ji ka male emi ni o wa babe so si babe ji lo to ah ah o wa ji saye o wa je pe won lodo lagbaja ni bele mi re yato si mi olo afa yi baba falisa min allahi fi shay'in la ilaha illa allah anabi ne so fun ni be koni nkan kan lodo olon to jo di ba wa jo olon olon ne bi abukata re ma koni bi abukata won mo yi koni sise ko yori koni la kojo koni dawole nkan kokan nunu be bi o ba si mi mo marun na to la ilaha illa allah ora ne muhammad sallallahu alaihi wasallam wa qala allah ta'ala fi ibadil qutub olon ga tu so na won tira mi ina o ka kan won tira mi man aradana aradna man aradana aradnau gbogbo ti ma tin gbero awon olohun gbogbo pe afolohun afolohun awon no gbo na sinu kan pe afuwona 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 allah wa man arada minna ataina atainahu wa man arada minna atainahu en ti ma won kan da awon olohun pe gbogbo ti mo odo olohun ni esa je ma se wahala mi ona ko gi yin won ni fi re ona ma de ka ma message lo le gbogbo ta mo me da mo fi jitoro olohun olohun to bi re olohun fi le lo allah asi ma fun ومن أحببنا ومن ومن أحبنا نعم أن تيمبام فيا ولون توك توك أحببنا أولون وفي أفي أفي ومن اكتفى بنا أمالنا ومن اكتفى بنا ومن اكتفى بنا أمالنا أو أفاي والله أن توسي بين تيمبلودا ولون باتو ومن اكتفى بنا amalana inti belo dawo olohun to albarika tiwa loto ije yan to dawo olohun loto inilari to dawo olohun loto afayi baba kunna lahu wa malana allahu akbar awana wa gbera wa awa soro wa deni e aditi koda nta ni ti mu na ka pe belo dawo na atofiti Allah aso gbe fun allahu akbar afayi baba baba fe mi se ko ala lifi awa la fi yan je gomina laye afo meje yo je afayi to ba gba ko wa la afiye je president ya yo fo me je meje yo je to ba gba ko wa la so ye dolowo laye aso me dolowo allahu akbar afayi baba ala eh olon ni tete go man talabani wajadani allahu akbar en to ba wa mi olon to ba wa mi yori eh yori mi wa man talaba gairi en ti ma welo mi ya to si bi olon lam yajini ko ni ri mi mewo allah en ti ba n welo mi yato se mi olohun ko ma fokan se pe won ri mi me ara ko le si kan po kila won tun so bi tira mi ala olohun ni e teji go man to lo ba ni bi tauba en to ba wo mi olohun pelu oferiji wajara ni bi le magfira yo si pade mi olohun yo ri mi la la feriji allah wa man to lo ba ni bi shukran ni'ma en yo to ba wo mi olohun pelu ko ma dupe ni dira tin ba se fun iwo na obobirin inu re wa dun si inu re wa dun ko lo focus okunrin mo allah akbar abo obokunrin inu re dun si o ti focus obi mo se mi na sabi mo laye nti nlo mo nu alhamdulillah e ti be lomi lo kan je pe nwan bo mi so ma la weli mo ba ke lomi barika olohun ani bo ba si jo mo na koni soju re mo koni soju re mo o ke ru oko olohun lo nti e obobirin awo fun jo dari ti won eh won ke barika won ke mo da obokunrin awo fun jo dari ti won eh afayi baba en to ba wo mi olohun pelu ope afayi wa je dan bi si yada yo se bayi mi olohun len je mo lekun kare e mo lekun albarika e mo lekun dadari e mo lekun dere fun ni wa man to rabani bi duai e lo ba wo mi olohun pelu odua to fa dua le wa jara ni bil ijaba yo se ri mi olohun pelu len je gba dua re allah yo ri mi kalu gba dua wa man to rabani bi tawakkuli e lo ba wo mi olohun pelu ko farati mi olohun wa jara ni bil kifaya yo se ba mi len je moto moto yeyen ni allah moto yeyen ni wa man talaba ni bil qulba ena ba wo mi olohun pelu ko sumo mi peki peki wa jada ni bil muanisa bil muanasati afayi yo si ri mi leni ti mi olohun ba wa yi ma ba na juri a jo ma se faaji ba ko ni ya wa ku ta ma se faaji e ba yo ba lewo ba sallallahu alaihi wasallam wa man talaba ni bil muhibba ena ba wo mi olohun pelu fe wa jada ni bil wasla afayi mosu mi olohun mosu ra mi po mo ni mosu yo ma emi o ma je ohun ohun o ma je ebi baba ni koju oro oju siro baba ni o da yo si da lagba je mo lo biro yo si ma bi ma ma lo je yo si ma je yan allah yin ma gbenu e soro faye ni e ba nko allahu akbar allahu akbar wa man talaba ni bil istiyaq en yo to ba wa mi olohun pelu ko ma je na mi gugu gba wa jada ni bil laqai war ru'ya afa war ru'yati akbar akramakum allah war ru'yati ben na'am
Oya to furuya wa ruqiyati ruqiya ruqiyati na oya to furuya akramakum Allah iya to wa nbe ojora won be ni to ba ti ruqiya alanu alanu ama ruqiya riri abai akramakum Allah en tawo e be lo n pelu jena ko ma jena po un sa fe ri mi ko ma jena mi wajara bil laqai yo si ri emi olohun leni ti o pade emi olohun wa ruqiyati atin ri fe tete bayi ai lo le ki yo ni mo le mi awon ni be tete bayi ni a jori da bayi emi o jori da bayi ni abai akramakum Allah sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam gbogbo yo bi eyin le lomo eyin e ke wa nwa kokoro ran yin lowo ta lo nje re ta da jemu leju eyin na ni ebe yin le ni ta la albaraka re mbeliri omo ebe yin le ni eyin na ni ta ni gbeyin baba ebe yin na ni ebe yin na ni eba yin du yun mo aba eyin le lomo eyin le ni nkan soso la wa ni nkan yo kan la wa ni ki la wa ni nbo wa be na afai ma ke kura ni bo ki aya to teli ton ki lowo أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون أولئك أصحاب الجنة الله نبغى وطبعا بلوتي بلوتي من كيف وزيك الله ونالهم الله ونالهم الله ونالهم tawa duo lori e ti won yese lori e ashabul jannati ba be ko e ga lo mal janna e ga lo mal janna awon to po lon lohun won wa nikan ki kini kan be ti oyi wa baba wa le muse aba wa lo ma sa yari pe e ti oyi wa lo ni po kini e sa wo melo kan be aba yi baba nkan meta e lo pin tan pe ni al iman e pin si meta na'am abayi baba igbagbo e kin gbagbo si meta to o e pe lo ba gbagbo o e ko gbagbo bi salasi pelu nkan meta yi na'am afa mi baba alakoko o gbagbo leri pe al e'n al ijado ayyakum Allah wal idamu wat tagyir Allahu akbar oh meteta emi yogun baba abayi baba meri ni ayakum Allah mele ko je yadakum Allah bi al ijado meta na ni ore ma bori ma bori ay gbogbo ni yow laye ina npe ni nkan meta ni gbagbo ogboro kin gbagbo re si meta ala ko baba wa le muse ore mi nu alaji wa ibrahim lati eko olohun ni je ko ro yo daru amen olohun fa ko ade bu insha Allah ala ko jama ogboro ni gbagbo ni nkan meta al ijado la koko ima baba le muse en gbogbo mi e fe be e mo kayin le bi tin wo yin e gba ni ko yin be ni en ga laburi tin fe se rin be tin wo yin be ni kini won de laburi tin fe se rin ni ba ti wo yin ba ti de kini won si mo de insha Allah aba to ga akramakum Allah e gboro ni gbogbo le ijad idaye gbe da be ni won nikan on ga wallahi ya titi ma fe ku se ra re lese kankan ya titi le ya ko se lure lowo ile baba ko se ya titi e bo lolohun ile oko ile ko se nika oko ti mo tun fe mi te igbe nu osi sohun iwo nko le nikan ta ladama ni jo kini ana mi wa ma o si daye se nte mo adama te da be gbogbo madama no para madabe kaluku lo je gbe si e wahala tan ba ki o para mada adagbe adafa adama ti gbegbe balababa wa ti gbebe ati yala wa won gbe o dagbe won dafa won o dagbe o dafa o gbe daya o gbe deri o afi ko gbagbo njo ti yun ba de ma so koko leni kan leyin mo awon lohun o ka kole ko bo gbe yun ni insha Allah o sa dagbe adafa babala wa na si o na se nto si ti mu se un ko no se gbo adama si patala awon mo ni o se patapata adama wa aljanna aljanna feki o si jade me feki aljanna be ni lọ́nà wẹ sáwọ́ adamu wà lìjẹ́nà fẹ́ẹ̀kì ọjáde ń bẹ ewo ń fẹ́ẹ̀kì àlìjẹ́nà kàkẹ́ ànábì baba nti mo tí adamu fún àlìjẹ́nà fẹ́ẹ̀kì gbogbo ọmọ adamu pàápàá ni ọwọ́ àlìjẹ́nà fẹ́ẹ̀kì lẹ́jáde ń bẹ ewo ni fẹ́ẹ̀kì toro original jẹ́nà gangan ọlọ́run níbẹ̀ bá ti lè wọ bẹ wọn bí sẹ̀tàn dákọ̀ wọ bẹ original jẹ́nà èyàn ni wọ bẹ kókú original jẹ́nà èyàn ni wọ bẹ kọ́ darúgbó èyàn ni wọ bẹ kébi ọ̀pá èyàn wọ bẹ kọ́ mọ yàgbẹ́ èyàn ni wọ bẹ kọ́ mọ gbogbo tí wọ́n bẹ jíjẹ ni èyàn ni wọ bẹ kó tún jáde mọ́ ọwọ́ adáadáa mọ̀ tó lọ́jọ́ sáré jẹ́nà fẹ́ẹ̀kì àwọn ni máa jẹ tó bá wà mọ́sùmágì yìí o adáma wá jẹ wá jáde kó mẹ́ sáré jẹ́nà gidi nu ajẹ́pẹ́ fẹ́ẹ̀kì ni dá sítánì wá wọ ọbẹ̀ ọ̀rọ̀ lẹ́kú ó sáré jẹ́nà gidi nu fẹ́ẹ̀kì lọ́gbọ̀dọ̀ jẹ́ fẹ́ẹ̀kì àlìjẹ́nà ni n tẹ́ mú tẹ́ wọ́n fẹ́ẹ̀kì àwọn náà wọ̀ gbogbo ara wọ̀ wọ́n náà ti wá mẹ́mẹ́ ọmọ ní ewo ni rí ẹni tí wọ́n àfa ẹni wà ní mọ́tò ní ac àlìjẹ́nà fẹ́ẹ̀kì ẹni tó wà nílé fúláàtì àlìjẹ́nà fẹ́ẹ̀kì
Abayi. Baba, ili alaje garo. Aljana vegi. Ili alabara. Aljana vegi. Eni ogwe tin babe abuka. Aljana vegi gbogbo e. Abula ni tin gbese ko. Aljana vegi. O ti da. Office re esi Aljana vegi. Yara re esi Aljana vegi ni. Mato re esi. Yawo me. Ile ni Aljana vegi. Yawo meta Aljana vegi. Yawo meji. Aljana vegi. Yawo kan Aljana vegi. Gbogbo an gba so ke anje ganje akewi Aljana vegi ni. Won wa jo wa po nbe. Awa si be lati wa sell den original. Allah. Al ijadu la koko ima dabe daye gbe o se nti o ni sele si omo sagbe adafa nti sele si baba la wa gbogbo madama ni ko ni gbagbe yesu iwo na ma reti e nje to ba di so mo po le nikan bo ti wolo ko dagbe nkan re nu ma so kun bu o dagbe olon la ranti akoko nu o de ni al idamu le keji so ma na kan pe ngba kan lo ti wa ngba kan lo wa ngba kan lo pada ton pe lagbaje nu si ma insha Allah yen gbo ni gbagbo pe yo kan ni kun o de ben o de meji o de meji eleketa atagiru saman yi pada gba ma da fun obe ki o ma lo pele ma lo be yo pada yi wo nikan moto mere moto marun moto mewa won se npa wa fun o ko wallahi a mi ma da la se si je ni o ti si la ja rojitu e o ko me di mewa ba ni si o di mewa ogun re ko je ogun re ko samani nda fun lo be ki o ma lo yo pada yi yo pada yi won o fo dun yin nu da allah samani o lo tinrin yo pada yi won ko lese ni baba won na ni si be ki o ma lo ah ji wa gbo emi ati ya fun la lajo bere so ile ni beta toko eh igba na olorin be ki o ma lo yo pada yi mora le mo tuta bo ba ngba madama madama gba so yo pada yi e ma ba nso be ki o ma lo ma si jo bo ba ngba we ga awon agbolepo kan lo ngba o ngba ni si kongo kan o ngba madama madama o fe se fonu o ngba madama madama slippers o ngba madama Madame de Murica, Bani, Bang, so bad, but I think I'm a cock. I don't want to go to the mobile. I said, oh, but I don't want to go to the mobile. I don't want to go to the mobile. I don't want to go to the mobile. I don't want to go to the ko si emi olohun pe emi olohun fe emi olohun na emi gbogbo ti ma se wola yo olohun ni meme erin fo olohun ni binurun olohun ni bebi npa olohun ni baye ba nfe olohun ni ma ma nkan olabuku olohun ni mo ma nko ya sita olohun ni bi baba to le mo to eni ti yawo ki olohun ni eni ba gba pe olohun ni se be kan master kan master ko aha o tu wa ta ku olohun ni olohun le pala ko fun ale eh pada mike ni ma ba yi la kan fun ale wo lawo ya sanuna iru eni be ibanuje re pada bo adopin koni si banuje fun mo ipa yo si ku ofun yo pada ku ofun ulaika akai ma yeru awon to ba ri ba so bo jannati o ma ali janna ni o ma ali janna ko si ni we ko so na ko so gbe ti bo jo ma ali janna to te ni we won aye allah o fe wa ali janna o wa ri se won aye iro ni eh ke se won mandala abayi gbogbo lu ko to meme ti oda won e won ni ẹwọn ni ẹwọn lo wa hun ẹwọn ni ẹwọn ni gbogbo ni condition to wa nbe to roju tu ẹwọn na ẹwọn ni e kan ba nko nbe ni ẹwọn ni ẹwọn ni ẹwọn gidigidi o njeje nira ẹwọn ni awon mo yen nto fe ko lo nje ẹwọn ni ẹwọn ni nto fe ko lo hun ri ẹwọn ni ẹwọn ni baba gbogbo bo ti wa ti o to lohun ẹwọn lo wa so farada o para ko nbi ẹwọn ti o lo wa lidena to hun asahabul jannati khalidina fiha lo kanin jazam bima kanu amaluna afai jazam bima kanu afai ayakum allah jazam abha jazam o ma o panu de ma ke ba ti lo le rodu ni awon awon fanta ju di benjo jazam bima kanu amaluna yo ma je san ti won se nitori ke ba ti faye ni won la to ti ri e na won ja ku lara olohun jazam bima kanu yamalu kaka nabi ramadan dai lo be sura keji kulil ladina amanu ladina la yarjuna ayyamallahi yajziyakuma bima kanu yakzibu Allah ni nabi Muhammad ba mi so gbogbo oli ba gbodo do e na gbolohun gboyeyan ladina manu emi o so pe ko saye ba bo e so gbogbo saye aye be amana ti wa kaka ti mo dajo si aka o le da afai baba mo ni kolohun ma mu mi keniyan ma mu mi keniyan ma mu se gbo
Olorun ma mu mi keniyan ma mu mi eni aye ba mu Olorun lo mu ko Olorun ma mu keniyan ma mu yes keniyan ma mu ko Olorun ma mu eni aye ba mu Olorun lo mu eni aye Olorun ba mu ta le mu to si e so fun mi iwo ta inda la mu ni dola mu o te wo won wa ni tori pe kada oni se lai ri sababi ah omo ya meta ni won won wa legbon talegbon ameji legbon talegbon won kada ara sababi tai kan la meji be ya kan lo be ameji inshallah won wa legbon ta wa legbon akobi ya yenyan to ba wa ri won le se kankan oni alwaqtu allah kada ara ta wa legbon pe ni destiny be sababi won ni coincident be alwaqtu nan pe ni time allah bi sababi o bari kadara ko lese o le dun be ni bi kadara o bari sababi ko lese ko lese ba meje ba wari time basko ba ti to ewun kan ba a meje o le dan kankan se ewun kan o ati ka ko le pe lagbajo lo mo kan be ni ama alaji ba lo wa lati ko to ka ge lo mo kan allah se mo pe sababi nu be ni bo won tele yo lo mo kan insha allah to ama ohun no tun wa ni ran ni makka o lati pa olorun ba lati ko eto allah basko ra basko ba le afun lagbajo mo kan won won ko won refuse that say bene aba ta na da ba ya portu ah won da won pada njira won ore ni we soko e won won tun je soko e won da pada njira aba yi baba o ga time ni pe ah akubo time ri pe ni okay din ke ya aya pada le omo le mu ko fi kan guto afa to da eh ni damu ha oro ni da nabi muhammad won so mo gbo ni yo le ti ma lo ngbe mi oro ngbo يدعون الذين لا يرجون ايام الله يا كنبي awon obe ti ma foro gba won leri eba ti soro gba okan to soko ni wo yi soko ni wo yi ogere poko ni ori se eni won jo ka ye pelu oko re ti di doctor o ti ko le mefa o ti ni moto ya ore ti dalaja o wa lo black wa television ya wa ma ke soko ni yi iya mi si ke iya bi aji bi ke mo si number mo la gbe o ni mo fe leri bu yi ewo ba yo ti ri wa ko mi ti dawo oro wa ewo ba yo ti ri o ta se pa ko bi olu ti ori la ilaha illallah soko ni aba yi aba la ba le gba bo le mo ke ko soko ni ile yi mo Ya awon to te ko le je yan mo
nga to ni lori mojuko mojuko afa yi baba awon to ti pe lori buri ma se jo ma so jo awon awon na ma se san ma se san ma ran ro awon to ti se pe fun le baba re ri ma ran ro ma ran ro ayiran ro afa yi baba awon to ti gbe ose pe kokun ni da fo ri ma ran ro ma ran ro kai kai ma ran afa yi baba awon to ti bo nu ati foro buruko bo nu je le o ti fi baya nu je la re pe se le yi ele yo wa ni la dara da yi ra dara da yi to mo po pada je bo ba je tan ma ran ro olodun mojuko mo ti ba jara won lo ka won lo Avayi moju kuo fun won kuo ha Avayi da ya ido ya ya mallo awon to ti sapele ile na awon beeri moju kuo moju kuo fun won moju kuo awon to ti gboro yin la sembuli awon beeri odoro ko e laarin obele olole le won se Avayi awon kan je me na awon obe e pe la n fi siri bu tomo tomo e awon wo ni but won se lohun na mo sadu afa won na olo mo sadu mo ja sirun lobe amen won ti siri bu lohun olodun ri bu won mo ja sirun lobe amen afa yi baba e pe awon wo ni awon wo ni awon ti ma joko laarin os laarin so laarin egbe laarin oja eh abi laarin obele okan wa de olodun ka sanu pe lawon ko wa yi ni won ni kilori ya fun layo kilo di buta joko ni ngba ton da ikan wa eh so lawon okunrin ba kan na nbo eri bu kan na nbo gbo won pa re ne leri bu pa re ne leri bu toro okunrin ni afa yi baba eh ba kan gbo won eri bu kan na gbo won ka di leyin leri bu won to tele baba re lokunrin leri bu ni won toro okunrin ni afa baba afa yi baba gbo ra wo be be ba tin se ri bu lo ma sa ma se fun ale pele baba wo se rorun be bi tin ja siro leri bu o sa gbo ma ja siro se ja le be la ilaha amin afa to ga baba o ma gbo gbo ga ba kan gbo gbo won kan ni won ba kan ni won ja ro ko iya to ni gbo gbo oro ko ja ye ni ma so afa yi baba gbo awon eh awon oro ko ja ye nbe lenu awon obe eh bi ba ye pe keyin o foju fo to ijo ija du on pelu oko re won wa nbe oko pe abdullahi mo bi won gba laje fi de baba imamu Imamu e ma lo le e wole lo fe gbo ohun are ni o mo bo ti mo loni ijo ti won e fe oni bi mo ti ba le re bo lo ba igba ti won e de black and white lo nlo nisi won go color di lo nlo nisi to lora boya ti ba be lo le gbe wa afa yi ku le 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 de na o ma no ya de ti won le ya de na la re ju na aya ma lo la ilaha de ya je de ya ko mo bi ma Sibu abi eyo kun e moju ku o e moju ku fun won le iye jesu ya ko ma o ko ma ta no ye ki sibu e ba moju ku bo mi ba nda mo lori awon bi o ti da mo je ku nu abi eyo kun e moju ku awo wo be ma afa yi o be to ko jo loju eyo ko re da ke moju ku e moju ku e foju fo e ba moju ku mo ko ni bombe o bi wala re ba de bi tin da mo ki ko ni bombe o eh abi ke foju fo abi eyo kun e moju ku fun to re le ni won omo lawon mi omo ni be ni Aba yi baba o ye ni eyin le ni ya ama ya lo lo mo o ti da aba yi wa papo ni gbo yo mi ya ni si yanju to ma fi yanju be ni bi ya ba ya were were omo na ni o ah kaka nabi baba olo ni ya nabi so fun wa ko le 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 dina ma no omo mi ni ododo ke ki fi hun ni le dina le ri ju na ya ma lo àwọn tí ọmọ pọlọ ń bọ níjọ kan lọhùn fẹẹ dé fọkọ àwọn náà lẹjọ kan ọmọ pọlọ ń fẹẹ dé wọn ti fọkọ wọn sẹ sí ó ti lo ó ti ṣe gbéraga lọkọ lérí àfà ó ti jòkó lọkọ lọrùn kọlá pẹ̀lú agbèrè má lòdì kọlá pẹ̀lú agbèrè má nítorí pé kò rí ṣe kò ti dágbèrè má ìyábọ̀ ẹ́ ọ̀tẹ̀rẹ̀ bó ti pè mí fẹ́ ọ̀gbádùn ni pèmí níyà títí pèmí níyà pèmí bo mo ti ní o pèmí ni ọ̀dà fi yẹlẹ ok kékè ni mo lọ́dà mo ń jáde jáde ah ìyàwó ọwọ́ àgbàkù ọ gbádùn mo ní o pèmí ni àti ti kílódé ọwọ́ àṣàgbà mi kọ́ bí ẹ bá ṣe gbádùn ẹwọ ọlọ́run tó dé láìdá pèmí ni àti ti ni ọ̀dà ọ gbọdọ jáde ọlọ́run bá jáde olòsì náà mọ̀ ń pàṣẹ sọlọ́sì lọ́sẹ̀ lẹ́nu ọkọ̀ tí ò rí ṣe sọlọ́sẹ̀ lẹ́nu láti oníkèmí ọ̀padà ó kò ní ẹ̀. Àbá yìí bàbá lọ́wọ́ ìrora kẹ́rẹ́tì wà tirẹ̀ wá lọ́ bá gbé sí i òní ni wọ́n fà lórí ọkọ̀ lóyìn ni wọ́n fà lórí ọkọ̀ ọkọ̀ tí ò tọ́jú mi láti ìgò ọkọ̀ tí ò tọ́jú mi láti ìgò òní ni wọ́n fà lórí ọkọ̀. Àbá yìí bàbá ìsìn fọ̀sọ̀lọ́wọ́ ni odò ọkọ̀ tó náà sì ti gbọ́ dáadáa. Àbá tí ma tajà fún ní pákì ni mo ká àwọn akẹ́rin kan tó gbé ládùúgbò lọ́bàá ní a yá títí àwọn tí a rẹ̀ nígbà ní ọ sẹ gbóni tani o ọkọ wa dojú onímọ̀ká bí ìyàbọ̀ ló wọn falè ọ̀nà ọba ó sì fi hàn mí ó sì fi hàn mí lóòótọ́ ha fọ́nsẹ̀ ha mami titi mami titi lo
mami titi mo ya titi ha ya titi ya bo oko wa se mo dana o wi ya bo lo won fole han mi lo o si ni han mi ne afa yi baba la ilaha illa allah wa kunna lilladina amanu gbo ru eyin oko lo ti se be fun ni olodun e moju ku o ya ni be wo lilladina la yariduna ayyam allah baba gbo eyin okunrin to bi no fun laye ke ro so baba wi kan yugo meta to ti e ri se e ri se e roju se yin pe samani na e da se da e ran ma ran lewe oni se gbo pe olorun ke e o si ni kankan amen lolorun baba yi o wa gba se lenu olorun wa lohun de e yo bi ni be eyin okunrin be be ba foriji won ko le jere omo yi ati ati won le le din la yiduna ya mallah baba won se mo ko lohun de njo ke to wa ran ile ma olorun e mo ju ko e feriji won de ya je si ya ko bima kanu ya kesibu kake nabi olorun ni kale afayi kale ba sanyin lesan gbogbo ti kaluku awon nta won ko nta ni kokan se ni se awon ejo kokan nbo ka o mo awon ebi ka o mo awon aladugbo ka o mo awon ara ile ka o mo awon family ka o mo awon ore ti won ti takase ko le ni lariri to ti bu ori afayi kale ba fi o kale ba fi o jo wori ju pe se lagbaja na ase yo pada do mo je laro pin ase yo pada da fun kale ba sibe fun wona iyawo re tin fo la ka mo re feriji ya dehu lilladina la yarijuna ayyam allah eh ya gezi ya ko ma bima kanu ya kasibu be ni olowo ni man amila salihan falyabzihi ogboro ma se ni bo se o jiya ni o je gburigidi ya ki wa ni seri kini afayi baba kini seri esawo la ilaha illallah i seri ni farada to ba ni to fi to mare fi alubarika allah afayi e ni ku bayi aba oko re o to si ko jeun o se fun lo nje turu olohun o se karan so o si jo jeun oran o se ran ma lewe e joko yin oran ma lewe family ko se ma won ma ki wo olohun asiri won otu gbogbo won ni pe oko re ni ran allah gbogbo to n gbese fun ni ile laye wo lo se ebi wa ro poko re ni o si tasiri ko la je oko re tu wo re to ya o tun na o sibe sibe o fi bu o tasiri e tasiri e ise re nu allah abayi baba yin la wa sajo to mokunrin lo fe ni lari a sajo omo birin lo fe ni lari allahu akbar abayi baba mani amila saliha mani amila saliha fali nafsihi e dakun be ya ba fomo lomo to ba pe ta lo para jiri e yani sekoda kom edakun sekoda kom lalafia oda bon ba lalafia iriya na beri yako iriya ni sekoda kom olojuti oda bon ba lojuti iri tani iriya sekoda kom onila kai oda o ba nila kai iri tani iriya sekoda kom lasiki oda o ba lasiki iri tani iriya mere ni pata la wa ko somu iya nikan ama ko ni dile kana osun mefa mefa ni o ma wa ti o fi pe merin omo fi pe omo odun meji afayi baba ene ba wa roju ba fun mo lomo odun meji to ba pe edakun taloni oun na loni nke mani amila sale aba oba seun pale lebu si se firi ara re ni wo lo ni wo ma na se pale ya sa fi afa to ba fi nkan kin ka ti kan ju aye se gbo mu lenu o mare mara loni damu be ala leri ara na lo se fun afa yi baba lo si ti aye mi mo ti ra siri yin tan ah nti mama yin gbo mu lenu o lojiji mo ti mo kini ri e pada leyin won nanu mo pada ri o ti da e pada leyin won mo pada ri kini ri àwọn ni wọn lọ mọ àmọ wà lálà wọn. Ẹ kí lẹ wá rí. Àwọn lẹrú àwọn ọmọ tó ń bí lẹrú. Ó ti da. Ẹrú ló sì lẹrú. Ẹni ọwọ́ lẹrú. Àmọ́ bàbá lọ́wọ́ ni ẹrú. Ẹni ọwọ́ lẹrú.
yo leru o ti tan aba to ga ti mu won gba he ka lo be ti mu yin bo mu lenu omo mo ti rasiri ki la siri won e wu kini a se tori nkan meji ni akoko e bi sari gbo mu lenu mo gura ogigi ete gbere aba yi baba ah oh anu won ni tun seyin o ba aba yi e wa ndaro won ase kini ah aba yi baba tori pati kamo le gbo mo lo pati won ma ba ko ti bi ijo ni oye ele yo ye kamo le gbo mo lo pati gele ori duro da mo fa gele leyin gele ti gbe network isa lo afa yi akramakallahu kamo le gbo gbo mo lo pati pelu ko se omo ose lehun yo sun yo sun jade tori awon ti o pe afa yi baba akoko ti mo wa gbo mo lenu omo tori fari elekeji ni sina oje lomi lese yi sina ni eba e so fun mi kilo nkan ju gbo mo lenu e si ogere pawo eya afa baba gere pawo re ni lodun kaabo gbo lenu e ako bi omo ni nle yi afa o wa npa mo le run sunrun sun o si to se ran pure water obi mo meta a magbon a ma bu won ala ko bi o se ran pure water nta leje kuleje kan tin so ko bi orun ni bi ko la ilaha illallah e ni to tele e ke ni bi oyun musu eleketa igbe ni niya la ilaha o gbadun ni kilo si o oba yi awon mo je so la ilaha illallah ma meta ko si ranse o se ranse sa ko la sa ni ole ita lo lomo lo mo afa yi baba ta lo lomo afa to ga e ni si ofo ah gba ta kun gbo ti ko ran ni mani amila so le ha mani amila so le ha o fa le lo bu si ena baba yi ran ba roju se dada nu yin o se beri are ko ma na sa fa le ya kaju to ba se jaku jaku o se jaku jaku beri are tumma ila ko tu ijauna o tu wa le muje afa ye le muje tumma ila rabbiku tu ijau keke beri olo mede dara yi olo le tu wa le muje e tun dari bo abi mi olo wa ba pa nla ya e ro pe se so ya e lo ko jibo mi le ro to mo e fi lala se o jiye o je kirigidi ya o le muje mareke lo bi afun mo lo mi ma beri ago sikira yes ma sikira awon ya ko lo sikira yes ma wa fula ti lo mu sunkun brasile no e la pa ago melo ago kan a je ma ba si obun kan le kan oda ago meji aboko to mu mi oni je npa dakun tolo fi pese eso mo oye si leyin ko mo mu ko se le wulo fun ma o baba ta soko re lenu loru yo dija e jo so wa ta si oko lenu yo di agbagbo kini gogo o se o so fun mi pe nse yo tuto oju o le fun oko danu ti o le fi mu ti abuku kan o le fi mu ko o le fi po ti gbegbe ajibutu lile o mi ha ti o ti dora iwa la death madala wa intaku akira la dora ya ati ha kaka ni mi gbo nto wi ajibutu lile o mi be ni ti o ti dora iwa la death aba ni o ni mo se ma fa won obirin aye ti o ti dora iwa la death ajibutu lile o mi ajibutu lile o mi mo ma se ma la aye obirin aye bi amobi ajibutu lile o mi mo se mo fun yin gbogbo to mo de bo ajela yi pata nun gba yare hun nun gba yare hun bo ba ti ri o se mo lo mo to ba pe otun kada ro mo ko yo ta so le lasan bo ba mu mu fun mo ba fo mo lo mo ti o ba pe otun kada ro mo re ko si ba mi yi to ba ko ti o ba da be bo lo ba ko be o ji e e be yin ra awon mo ti o mu mu gbe won tin top e ni si omo to omo ti o mu mu ke ni nfa gbo gbogbo gbo to po lo pa awon mo ya no ji e iya e mo mu ra le omo re o mu mu pe o wa ni ko ni mu gbo o ti da yo ko ni fi gbo top e afa yi baba e ti baba na je meme o opolopo baba na je lati kemo le bi se awon mo tin baje kinji eh olohun awon na je osiya won je be ni baba to bi mo le monday to lo so di sunday ah ojo se ni monday awon oga o ni raye wa e ku mo tori olohun bolo ba fe ke bi mo sunday omo yo ke bi sunday le bi albaraka je to mu wa ti ye insha allah e ti fokun ma lorun e ti fokun ma lorun afa ma se mo albaraka wa won tan yin ni albaraka to ti fo albaraka kini o ti ju bi pago o ju o ti fo fọmọ atẹmu wa albaraka wa mo kini wa albaraka kini albaraka kini albaraka ta degun ti gbe lo e lo je ilera ti mo e ba bi mo nu awe so deyin awe ta lo so fun yin be awe yin o le po le ti yejo albaraka mo mo lese kaliku yo ko mo toro ni ba fi tori awon ziye joba le fi ko mo
Ra won si amon ti o wa. Ebi lawyer ni. Lawyer ni. Obi man tuzi o si ko tuzi. Be ni. Saki olaju ni. Ah, olaju keni. Beyan olaju o. O yo to wa ko mo na. Afa, o to wa ko pelu beru Olorun. Allahu akbar. Dadako ni ke pa wi wa si. Dadako. Dadako ni ke pa fa nta pelu. Dadako. Pa wa fa li na won na mo tun. O mo wa si se kai. E ke ba wa fa so se ngwa ke meli pe won rara. O rara, e pa fa nu le yin na. Be pa fa le egbe Quran e ma ke. Ta wala so lati ko da so ko da wa ke kan mo lo le. O ma se sele ala mo mo. Alukotuka. Afa yi. Tori pe ona ta ona ta ngba ko mo layo ona ta gba jiya ni. Ah ah, e sa wo. Omo to ke la nko yi ni se Olorun nikan lo ba to mo ru omo to bu wa. O nikan loye. O nikan ni. Pele mi ti fo mo lo mo lo nisin. Olorun wo bayi na malaika mi ri be pe omo jo para pa di loda ti o ni pe lomo mo. Wire la fe lomi ko si ma. Wire elewon la fe lomi. Nfo lomo lo wo nisin. Ti o mo ke wire ni. Yo para pa di loda ti o ni pe lomo mo. Inshallah. A fellow me la foju ti o ni para rina to para se bara jeun amakima a fellow me la ro a fellow me lelewon amakima kema a fellow me governor amakima a fellow me wole olo me la fa lala amakima a to san di baba to lo ti ya won alaje gba fun olo mo se mo kirin to won binu para won to san won di baba la gege ya kan lo fa won olo mo si jo to fun se mo kirin to won binu o won mo afai baba baba kan lo fun baba gbajina lo mo se wa limi bi ya kan lo bi won be ni awon kan na fa won na lo mo be ni se mo ke bo won ti ri won mo abi eko se jo bi omo iwon fi lawyer kun won fi lawyer kun e so fun mi won fi kun so mo ke yo di lawyer laye rara nje tan bi emi na so fi sanu se okun won fi sanu si olodun lope ran si yin lati ya olodun wa of ha o ba mi create o kon kale be ni kun ni je be saju gbogbo agbaye eyan tin je se wu ke yi to de ama ko ti sanu se je be ni be ni authentically afa yi olodun bo sa wala sanu se wa gba ore akoko na re ko si ni pin leri yin pelu ogun olorun eni je tan agbara olorun afa to ga baba a to yẹn di àjẹlẹ ma jẹ sẹwù lóòótọ àbúkọ sí sàn lóòótọ akẹni má lọ. gbogbo ó kọ mí sì dárí pé ọba tí yẹn ọba ti di sàn lóòótọ aa kò dànù. kọ́dà lọ́ọ̀yà náà ń wá sàn lóòótọ wọn náà wá ti máa di sàn lóòótọ. abẹ́ wá sàn lóòótọ ni. àfa yìí baba ẹ yóò bí ẹsẹ̀ náà ọbọ̀ sàn lóòótọ. kọ́ sàn lóòótọ ọbọ̀ sàn lóòótọ ẹni tí ọba ti sàn lóòótọ yẹlé ọkọ. kọ́dà ẹni tí ó sàn lóòótọ ọ̀ráyé wa. ọ̀ráyé wa Olorun ni kalo ba to mo to ye afelo mi lo mo ti o pa loyun re se bi amo yen lo sajali re Allah ko si ma afelo mi lo mo ti o bale won je pe bi le ti lo ko to da mo ni para bo akun lo ko ti oda Allah la gbe felo mi ohun si ma omo won le pipa ti ire omo omo ti ko Olorun ni kalo ba to ye odin diju lo mo laye oja no test baba ara nko bismillah iyade se lo tawo bismillah iyade na ko mi bere nu baba ni baba o ba de kan o ba gbe alanje ma temi atomo alanje ma temi atomo ya labi muhammadu alanje ma temi atomo ya labi muhammadu alanje ma temi atomo ya labi muhammadu alanje ma temi atomo boyo le se olo mi lo ti o mo amalaka ba da waka tele ga ma tan re alanje ma re o gberan alanje ma re o gberan o le lo fi ta won mo re alanje ma re o gberan afa yi baba amalaka ba ko yi tele gbogbo ni yóò kọ́ra bẹ́ẹ̀ gbogbo àmúpamọ́ ẹbí rẹ ẹbí ń bẹ̀rẹ̀ kẹ́ẹ̀ tó fún lọ́wọ́ gbogbo ìyá tí ń gbẹjọ́ kí ń jọkọ́ mọ́ òdìdíjú lọ́wọ́ ọjà ló tẹ̀ sí ni ẹjọ́ mọ́ dọ́mọ kẹ́ẹ̀ tó jọ́ ẹjọ́ dọ́mọ ẹjọ́ mọ́ yóò dọ́mọ kí jọ́ tó yọ̀ ǹdí yìí ṣá àlà gbogbo express ni ẹ ti jọ ẹfọ yìí ẹ má bẹ̀rù àjà nígbà tá àbàrà lukú náà bá wálé láti jos. wọn bá dé. àtàwọn aláàjì ìlú èbó táwọn náà bá wálé. a bá fẹsẹ̀ ìyàwó bọ̀dá inú sí. àwọn akó ọmọ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ẹ ti mọ́rú ọmọ tí wọ́n yà lẹ́nu. èmi ọtí ẹ wá mọ olè olówó bọ̀ ọ̀kan lẹ́kùn inú rẹ̀ ń dùn bọ́ bá kan tán tani. ọjà no test tọ́lọ̀ ń tà fún yín. ọjà no test. tẹ̀ agan ya gbe pampam eragbo kairagbo ya ragbo kairagbo awon niwaji awon ti wa kole ebi le ke to fun lowo e pe sile ba ti were boyin ke lo ma to bi to re fi kanjo so to bi fun wa fo ba ye ti le so afro lowo nto ba lo n bi jere ko le o le wi o ye ko lowo ba lo pe e ko le asansan ko sajo eran ilu afa yi baba kondo elomi bi ti o mo be ni kondo ah kapita elomi bi hey tailor elomi bi ah fogarasa elomi bi omo ti omo kirisole lasan le tailor elomi bi aba ika tempo elomi bi eso ni benu elomi eso warrior ni benu elomi aba yi scorpio elomi bi ye scorpio akeke buruku alawo ta ma ti eloju iya laye la ilaha illallah ta fe elomi niyan amako wanjo ki wanjo jo siki ojo ko me so jojo iya iso e ton fojo so mo ẹkọ dàgbà kò méjì sí babó sí lálùkìyà mà. ọlọrun ọmọ ya ti àgbà kò. alájọ wa lọ́ọ̀yà ìwọ́pọ̀ mẹ́. alhamdulilayi o ti kó yín ní sí àwọn kan mọ̀ bù ni. alájọ wa muhammadu taufik.
lawyer wala honi oje o ko me eja fa limi ni oluto oje we o fojo so ma ni oye jo ma lowo oye afa baba ina won jo ti lo ri ye tin do wa loni awon kan te ye te ye tin do wa loni tin ko ba wa afa eye wo li ma jo aladuba be ni lo fa te polopo mo fi ki wala alubarika mo loni o di weekend ko sojo to bu wo li ma laiju ala jo to to je aladuba ku si be ni e so wo li ma di jo jimani jo jimani bo ti aladuba ko go wo li ma ko gbe bi jima ti alubarika to ko go wo li ma o gbe wo li ma kadaka saturday and sunday ki la fi ro se awon saturday and sunday saturday and sunday le wa so wo li ma da weekend ama yi ko si ojo to gbe nikan ni lo ni to bino fini sabama mi tin lo laida afojo alamisi ijo alamisi ni be ba se ijo alamisi wo ni fomo la kekeru e wa pada ba agbalagba ti se ijo to si alubarika nu be ko sojo to gbe nikan lejo bi ojo alamisi ojo alamisi ni ko wa wo to gbe wo li ma bi ojo aladuba allah akbar e ji gbe kada ni sunday saturday sunday weekend saturday sunday weekend ita wadala afa se de ojo jima ni wo li ma ojo jima wo li ma ojo jima awon yawo na 1 week won to lo le oko eh weekend afa yi baba won fi weekend ni wole awon sick wa week lati ni baba won kini won tonbu afa yi agra magalla bo bari be talo lomo talo lomo ati se bi ati lo nu ni baba Mamma, so low, falling up with me. Basida, thou say, Feria. Amana, so valley. Some may not be poor. I want to go back a little, little. Ava, only Kulubul Arifi in a Uyunum. Tara mala yara unasiruna kulubu la rifina la uyunu ewa kibu no tiri tara mala yara unasiruna kulubu la rifina kulubu la rifina la uyunu baba nabi baba kaweni olong oju bembe oju mana oju bembe oju gidi gidi bobo tegbe kale mpata mo dasi won da si ese wo le ma jala ba won da wi ese oyigi yo ala mi si won da wi e ko ma njo mo oye won da wi da wi mabo kulubu la rifina la uyunu ah tawa ma la ya unasiru ta ka le ba ko ti ma won kan ko awon ni masko fu obo ta na ma fu won kan in ta won ni olohun ri won le ri won le ri gbogbo awon ni sabi papata in ta won ni olohun ri won awon ni sabi o le won le ri won ri ti wari won o leri ti kaka nabi baba n ti awon afa ri won leri won lai lai mabo wa le si le to bi se iko ti tunaji kaka nabi baba aha bembe aha to e pe yi ma ri na ri asiri olohun allah tade ku anil kamil katibi aha ti ma kalekun afa ti ma ka hukuma malaka ti ka ma katibi na olohun olohun ti wa Olorun to gbe iwa, Olorun to gbe iwa. Won si ma ri ji gboro awon meleko. Wa jini atu. Won da de wo be ga irishi. Kaka nabi. Baba. Awon ni Olorun ni iye, won ma fo lai ko loju kan. Oh, won ma fo lai ko loju kan. Baba wi en ta bi alamin. Aba yi, won fo ta wi in da rabbil alamin. In da rabbil alamin. Aba yi, won ma lo to lolo Olorun ni gbogbo gba. Oru gbogbo gba, gbogbo nkan wa lai to ba ti bayi ni, e si ba ke bere Olorun fe. Baba Fiya til kudusi tora. Aba yi, won mo wa yan, won mo je, won mo rin, won mo je. Afa, ni gbagba le ara si Olorun. Wata se abu me bi ari li musali. Ni bi kuro ko ji se Olorun ti mu mi la, won na ti mu mi, lawon ni Olorun yi. Ibadu ka se do le ile yata. Aka nabi. Aba. Ibadu ka se do le ile yata. Dana o mi ni u. Wa sa wa silina. Dana o mi ni u. Wa sa wa silina. Eru ke ni won, eru Olorun ni won lo to o. Ibadu eru ni won. Ayakum. Aba se do le ile yata. Aba won ta ku tolorun titi, won ta ku tolorun titi. Dana omilu wa shahu wa silina titi olorun o fi dara won awon o fi dara olorun yen dana omilu wa shahu wa silina gbo inu okan mi balẹ lere omo ta so lu ko lu ni jubaida bi kile pe zubaida ke albaraka mje to mana amen wallahi albaraka etsi se balon tini ke si yo si ribi ti amen pelo gulo do olohun amen albaraka la nema amen wala amina amen eni yakumi kini yakumi ko lon ku fala
hukum eni aye ba ko olokun ko mi tori ya tun mi o ya wa bi wa mi ya tori ta la eni aye ba ko olokun olohun tun mi keni ya tun mi keni ya tun mi ko olokun mi eni aye ba ko olokun ko olokun mi eni ya tun mi Alubarika Zubaida yi Olorun jo soju mi. Keni an fe ni Olorun fe ni. Yaka nabi. Baba Olorun aye ba fe Olorun lo fe. Bo me da oto Olorun o. Alubarika Zubaida Olorun jo soju mi. Irun ta wa nki ta ni e ma ki. Ifa ni a ki. Bibeli ni a ki. Odu oturun meji lo ni a ki ninu fa. Odu leki loka kuluwa la fun a ninu fa. Odu leki doka kuluwa lawo. Oni kutubu alawu, odu alawu, oleleki lawu, kutubu a, odu, ituma eni ipe, kutubu alawu, oni obaka mbe mdabe, odu, enimo, elabi baba, oni valere, enimo ki odu kafu, ino juu wasi, kwe mokweni odu leki, taba jade fobiri, kogodo mabima loduna, odu leki, owa nkwe kutubu alawu, agbara kambe, tiangwe ni alawu, odu alawu, onba odua, nto oni leleki Olorun ti mo wi oleleki ko bima oleleki lawo enikan o si bi kutubu a odu ko suta le fi wenu gogo odu odu to wa tun ni akirun ninu fa odu oturaun meji kini mo pe oturaun meji wa so pe awo ajiki lawo ajiki awo ajige lawo ajige awo mejeji lo si re gbaye gun gege edekun ta la ma jiki Olorun ta la njige anabi Olorun le le jige eni te fi ge Olorun anabi la ma toro ikeige fun anabi ni on wa ni awo en to ye ka ma jiki la ma jiki that is Allah awo ajige la wa ajige that is Muhammad o wa ni awo mejeji lo le jaye ogun gege te ba ti si awo mejeji aye o le gun o wa ni baba jisin edumare awewe eni vini abimo eni vini aboju eni vini awepe eni vini awe gbogbo ara ko vini ni ni kini se sisalu ala oyi tori edumare won ki gbe bi egbin edumare won ki gbe bi okoko odi baba ma gereje to wa ni karabata ta bi lere pe bo lo nlo o lo nlo masalasi to ba de masalasi ki lo ma wi olorun ka ba ka ba ni Allahu asamu mimma jalla fil fikri wa ukimu fil baraya Filibaraya Filibaraya Filibaraya
filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya filibaraya